Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́ lónìí. Ẹ káàbọ̀ sí ìsìn wa ọjọ́ òní. Òní lọ́jọ́ Olúwa. Ọjọ́ Olúwa lónìí tí a gbọ́dọ̀ jọ́sìn sí Ọlọ́run ká mọ rírì rẹ̀. Mo fẹ́ kí a parapọ̀ níbi gbogbo tá bá wà. Àwa olùfẹ́ Jésù tá à ń gbé sí orí afẹ́fẹ́ àánú láti gbé wá lónìí. Lóòótọ́ ó yá wa lónìí ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Níbi gbogbo tá a bá wà lágbàáyé ẹ jẹ́ ká parapọ̀ ẹ ké sí àwọn tó bá wà nítòsí àtàwọn tó wà lọ́nà jíjìn wípé ìsìn ti bẹ̀rẹ̀ o, ìsìn ti bẹ̀rẹ̀ lédè Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn tí ó ní èdè Gẹ̀ẹ́sì ó ti ṣèsìn tí wọ́n kọjá. Àwa ti Yorùbá ká sáré ṣe kíni, ká sáré ṣe tiwa, ká júbà Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ká mọ ohun tó ní fún wa lónìí, kí ọ̀rọ̀ rẹ̀ kó tọ́ ipa ọ̀nà wa lọ́sẹ̀ yìí, kí àyànmọ́ wa kó lè nítumọ̀. Mo fẹ́ ká fi ọpẹ́ wọlé lónìí gẹ́gẹ́ bí ìṣe wa, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó ń ṣe dáadáa fún bàbá, tó ń ṣe dáadáa fún màmá, tó ń ṣe dáadáa fẹ́gbọ́n, tó ń ṣe dáadáa fábúrò. Ọlọ́run tí ò jáfara lórí ọ̀rọ̀ ayé wa. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Níbi gbogbo tó bá wà, ohun tó bá ń ṣe lákòókò yìí, mo fẹ́ kó pàtì fún wákàtí kan. Kò jẹ́ ká jẹ́ jọ́sìn sí Ọlọ́run papọ̀. Ọpẹ́ náà la máa fi wọlé. Ẹni tí ò bá mọ pẹ́ dù kò ní more gbà. Ẹni tí ò bá mọ pẹ́ dù ò lè bọ́ lọ́rùn. Bẹ́ẹ̀ ni ọpẹ́ òun ni àkọ́kọ́, òun náà lópin gbogbo àjọsọ wa pẹ̀lú Ọlọ́run. Mo fẹ́ ká fún Ọlọ́run ní ọpẹ́ tó yẹ, ọpẹ́ tó tọ́ sí. Mo fẹ́ ká fún láti inú ọkàn wa, ọba tó mú wa wà láyé, tó mú wa wà láàyè rere. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Agbolé ìgbàgbọ́ tá a wà nínú rẹ̀ yìí, àwa tá a jẹ́ ọmọdé, àwa tá a jẹ́ àgbàlagbà, àwa tá a jẹ́ ọ̀dọ́, àwa tá a wà nílé aya, tá a wà nílé ọkọ, gbogbo wa pátá, àwa tá a jẹ́ òbí, gbogbo wa pátá. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ká sọ fọ́lọ́run pé ó ṣe. Ẹ ká sọ fọ́lọ́run pé ó ṣe dáadáa fún wa. Ó ṣe lọ́pọ̀lọpọ̀, ó ṣe lọ́pọ̀lọpọ̀, ó ṣe lọ́pọ̀lọpọ̀. Gbé Olúwa ga, gbé Olúwa ga. Ọba tó ń dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Ọba tó ń wò wá sàn nínú gbogbo àìsàn wa. Bẹ́ẹ̀ ni ọba tí ò jẹ́ kí ewu ayé ó wá. Ọba tí ò jẹ́ kí ọwọ́ ọ̀tá ó bá wa. Ọ̀tá ń gbìyànjú, Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá ń gbìyànjú, Ọlọ́run ni ò jẹ́. Ọlọ́run wà nípa tiwa. Abiyamọ tòótọ́ ni. Abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọba tó ń jẹ́ ká sùn ká jí. Olórun tó ń sùn tó orun rẹ̀ kéré. Tọ̀ ó ṣáà ń rí sùn. Àwọn kan ò rórun sùn rárá. Àwọn kan ò rórun sùn rárá. A fi yọ̀ wọ́n, a fi gbórúkọ Ọlọ́run ga ni. À ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí àwọn yẹn náà. Torí pé Ọlọ́run á fún wọn lálàáfíà. Ọlọ́run á mú wọn rórun sùn. Ìwọ náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yá dúpẹ́ lórí àwọn ọmọ ẹ lákọlábo, dúpẹ́ lórí àwọn ọmọ ẹ, dúpẹ́ lórí ọkọ ẹ, dúpẹ́ lórí ìyàwó ẹ, dúpẹ́ lórí òbí ẹ, dúpẹ́ lórí àwọn ẹ̀gbọ́n ẹ, àwọn ẹ̀gbọ́n t'Ọlọ́run fún ẹ tó ń dá ẹ dá ọ̀rọ̀ ayé ẹ, àwọn ẹ̀gbọ́n t'Ọlọ́run fún ẹ tó ń tọ́jú ẹ, tó ń ṣe ojúṣe wọn lórí ọ̀rọ̀ ayé ẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí wọn. K'Ọlọ́run bẹ tọ́jú wọn, Ọlọ́run bẹ wà pẹ̀lú wọn. Dúpẹ́ lọ́wọ́ ẹ, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ ẹ. Ṣùgbọ́n ẹni tí inú dídùn ló ń móríyá, ẹni tí inú ẹ̀ bá dùn, ẹni tí inú ẹ̀ bá dùn tí nǹkan bá ṣe déédé lọ́dọ̀ ẹ̀ láráyè tẹlòmíì. Bẹ́ẹ̀ ni ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn t'Ọlọ́run fi yí wa ká. Bẹ́ẹ̀ ni láti ṣètọ́jú ayé wa, láti ṣìkẹ́ fún wa, àwọn aya wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn òbí wa. Bẹ́ẹ̀ ni àwọn alábàágbé wa, alábàárìn wa, àwọn ọ̀rẹ́ wa, alábàáṣiṣẹ́pọ̀, àwọn ọmọ ọ̀jọ́, gbogbo àwa olùfẹ́ tá a jọ jẹ́ ọmọlẹ́yìn Kristi papọ̀ tá a jọ wà lágbolé ìgbàgbọ́ tí gbogbo wa wà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo wa o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó bá mọ inú rò á mọ̀ pé dù o, á mọ̀ pé dù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O tí ì débi tó ń lọ, má bínú, wà á débẹ̀ lọ́jọ́ kan. Ilé ayé yìí ìrìn àjò ni. Àjò láyé. Bóyá o ti gbọ́rọ̀ ẹ̀rí, àjò ni. Bẹ́ẹ̀ ni ìbẹ̀rẹ̀ àti òpin ayé ọwọ́ Ọlọ́run ló wà.
àárín rẹ̀ àjò ní gbogbo wa máa mọ àjò ní pé à ń lọ à ń dàgbà à ń lọ, a ní ohun tá à ń fojú sọ́nà, a ní ohun tá à ń retí, a ní ibi tá a fẹ́ dé, a ní ohun tá à ń nàgà fún. Àjò láyé Ọlọ́run ló lè gbà fún wa, Ọlọ́run ló lè mú gbogbo nǹkan wà déédéé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó yìí fi wá sínú ìrìn àjò ayé yìí. Ọba tí ò jẹ́ kí ọ̀tá ó dẹ̀mí wa légbodò, ọba tó ń wò wá sàn nínú gbogbo àìsàn, ọba tó ń jẹ́ kí oúnjẹ ó bá wa lára mu, kí omi ó bá wa lára mu. Wọ́n tó bá lóògùn pàápàá, ó ń jẹ́ kó oògùn yẹn náà kó bá ẹ lára mu. Àwọn kan oògùn ò bá wọn lára mu, wọ́n ń da gbogbo àwọn oníṣègùn òyìnbó ń da gbogbo wọn láàmú káàkiri nítorí ọ̀rọ̀ àlàáfíà wọn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run rántí gbogbo wa, ó sì ń ṣètọ́jú gbogbo wa. Bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tó yìn gbọ́ ló ń gbọ́ fún ìwòsàn, fún ìdáǹdè, fún ìmúláradá, gbogbo Ọlọ́run máa dá lóhùn lónìí, gbogbo Ọlọ́run máa rántí lónìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mi ní fẹ́ kó tijú o, ọ̀rọ̀ ọpẹ́ ò ń sọ̀rọ̀ ìtìjú. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó ń tijú nu sàárè. Bẹ́ẹ̀ ni ẹ̀tí rẹ́ni tó kú tó tijú rí. Èmi ò tí ì rí òkú tó tijú o. Kò sẹ́ni tó kú tó tijú. Kò sẹ́ni tó kú tó wò pé àmọ́ wà ní o tó kí ẹ má wọlé fún mi, ẹ wọlé fún mi. Irọ́, ẹni bá ti kú ó parí. Màá mi ní èdè kan tó máa ń sọ, yáni ẹni tó kú ni tiẹ̀ gbé, tiwa ò ní gbé o. Ọlọ́run ò ní jẹ́ kí tiwa gbé. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, má tijú pẹ̀lú ọ̀rọ̀ ọpẹ́ yẹn o. Kò sọ fún pé Ọlọ́run ó ṣeun lórí ẹbí mi, lórí aya, lórí ọmọ, lórí ọkọ, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò. Ó ṣe lọ́pọ̀lọpọ̀. Lórí òbí, ó ṣe lọ́pọ̀lọpọ̀. Lórí gbogbo ohun tó fi yí mi ká, ó ṣe lọ́pọ̀lọpọ̀. Pàápàá mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo àwọn àdúrà tó ti gbà, àwọn ìdáhùn tó ti mú wá láti bẹ̀rẹ̀ ọdún yìí. Ọdún tó lágbára, ọdún tó le lọ́dún yìí. Ọdún tó lágbára, ọdún tó le ni. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ti dáhùn àwọn àdúrà kan tó ti dáhùn, àti àwọn ìdáhùn kan tó ń mú bọ̀ lọ́wọ́lọ́wọ́, tó ń bọ̀ fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ó ṣe dáadáa, ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Abiyamọ tòótọ́ ni. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Mo fẹ́ ká ka orin Dáfídì 134 yìí. Mo fẹ́ ká kà fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kíyèsí, ẹ fi ìbùkún fún Olúwa, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Olúwa tí ó ń dúró ní ilé Olúwa ní òru. Ẹ gbé ọwọ́ yín sókè sí ibi mímọ́, kí ẹ sì fi ìbùkún fún Olúwa. Olúwa tí ó dá ọ̀run òun ayé, kí ó bù sí fún ọ láti Síónì wá. Ó ní ká yin Olúwa tó dá ọ̀run òun ayé, kí ó bù sí fún wa láti Síónì wá. Gbogbo àwa tá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó jálùfà, ó jálùfà, gbogbo ìwọ tó bá ti jọ́ mọ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run ni ẹ́. Torí iṣẹ́ Ọlọ́run là ń ṣe láyé, kì í ṣiṣẹ́ èèyàn. Kò sẹ́ni kankan tó rán ra rẹ̀ wáyé, Ọlọ́run ló rán gbogbo wa wáyé. Ọlọ́run ló mú kí a wáyé ká ti pasẹ̀ àwọn òbí wa wáyé. Kò sẹ́dá tó lágbára láti rán ra rẹ̀ wáyé, Ẹlẹ́dàá ló rán wa wáyé. Nítorí náà ìránṣẹ́ Ọlọ́run gbogbo wa, ìránṣẹ́ Olúwa ni gbogbo wa. Ó ní ká fi ìbùkún fún Olúwa. Ọlọ́run gbogbo àgbáyé a gbé ọ̀gá lónìí, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ tí a rí gbà láti wà láyé, láti wà láàyè rere. A dúpẹ́ fún àlàáfíà àgọ́ ara wa. A dúpẹ́ fún gbogbo tó ṣe dáadáa. A dúpẹ́ fún gbogbo ìdáhùn àwọn àdúrà wa láti ìbẹ̀rẹ̀ ọdún yìí di àkókò yìí. A yàn fún ohun gbogbo tó ṣe dáadáa lórí ẹbí, lórí bàbá, lórí màmá, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò, lórí àwọn ọmọ, lórí aya, lórí ọkọ, lórí alábàáṣiṣẹ́pọ̀, alábàárìnpọ̀, alábàágbépọ̀. O ṣeun, o ṣeun pé o pa ọ̀tá lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ ayé wa. O jẹ́ ká ṣubú dànù. Ọlọ́run, o ṣeun pé òun wò wá sàn, òun gbà wá lọ́wọ́ ibi, lọ́wọ́ ewu ayé yìí. Pé gbogbo ohun tí ó ń lọ lóde, o mú kí ìlà wa kí ó dúró. O jẹ́ aṣubú dànù. O ṣe wá láwa nìkan.
ó jẹ́ ó jẹ́ àwa nìkan, ó dúró tì wá gẹ́gẹ́ bí balógun lójú ìjà. Ọlọ́run ó ṣeun, gba ọpẹ́ wa, gba ìyìn wa, ọpẹ́ àti ìyìn wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà lówùrọ̀ yìí ní ìwọ̀nba àkókò tá a ní bá wa sọ̀rọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó yé wa, bí ọ̀rọ̀ rẹ yóò ti wá bá wa, yí wa ní ọkàn padà sí ọ. Jẹ́ kí àyànmọ́ wa kí ó gba agbára, jẹ́ kí àyànmọ́ wa kí ó nítumọ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí àmì ẹ̀ kó lára rẹ̀ níbi tá a bá wà lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run tí mo máa bá wa sọ lónìí ó dá lé ọ̀rọ̀ ìdánwò. Mo mọ̀ wípé kò ń ṣe ọ̀rọ̀ tí gbogbo wa máa ń fẹ́ gbọ́ lóòrèkóòrè. Gbogbo wa fẹ́ràn àti máa gbọ́ ọ̀rọ̀ ìbùkún, ọ̀rọ̀ ìsúre, ọ̀rọ̀ àṣeyọrí, ọ̀rọ̀ ìtẹ̀síwájú, ó dá náà. Àmọ́ lẹ́kọ̀ọ̀kan Ọlọ́run máa ń fẹ́ fi òye yé wa lórí ìrírí wa láyé, lórí ìlàkàkà wa láyé, àjò láyé lóòótọ́. Bẹ́ẹ̀ ni, àjò láyé, ẹni tó fi wá síbí ń bọ̀ wá mú wa lọ́jọ́ kan. Ẹni tó fi wá síbí ó ń ṣe kíni? Ó ń bọ̀ wá mú wa lọ́jọ́ kan. Àwa tá bá ṣe tiẹ̀ á mú wa o. Àwọn tí ò bá dẹ̀ ṣe tiẹ̀ á fi wọ́n lẹ̀ sí ìpín ìparun tí wọ́n bá ti yàn láàyò. Ó fẹ́ sọ nípa ọ̀rọ̀ ìdánwò. Gbogbo ènìyàn tá a bí nínú obìnrin tó bá ti dáyé, tó bá ti bẹ̀rẹ̀ sí ní mọ ọ̀kan èjì ẹ̀ta ló mọ ohun tó ń jẹ́ ìdánwò. Gbogbo ìdojúkọ ìpèníjà wà lábẹ́ ohun tá à ń pè ní ìdánwò. Gbogbo ìdojúkọ ìpèníjà, gbogbo ìjì ayé, gbogbo ogun ayé, ogun ọ̀tá, ó wà lábẹ́ gbogbo ohun tá a lè pè ní ìdánwò nínú ayé yìí. Ohun tí màá kọ́kọ́ sọ ká tó ka ọ̀rọ̀ Ọlọ́run ní Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 13 tá a máa kà. Tí mo fẹ́ kọ́kọ́ fi yé wa ní wípé ìyàtọ̀ wà nínú ìdánwò àti ẹ̀ṣẹ̀. Ìdánwò kọ́ lẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kọ́ ni ìdánwò. Kò sí ẹni tí ò ń rí ìdánwò. Kò sí ẹni tí ìdánwò kì í dé bá. A máa ń gbà ládùúrà ní pé Ọlọ́run má jẹ́ a rí àdánwò. Àmọ́ bí ìdánwò bá dé, bí ìdánwò bá dé, gbogbo wa la mọ̀ wípé ìgbà ò lọ bí òréré. Ayé ò lọ bí ọ̀pá ìbọn. Gbogbo nǹkan ò lọ ṣàṣù bí pé bó ṣe ń dùn náà ló ṣe ń dùn láti bẹ̀rẹ̀ dópin. Ìgbà máa yí, bẹ́ẹ̀ ni sáà máa yí padà. Bẹ́ẹ̀ ni èèmọ̀ tilẹ̀ sọ wípé níwọ̀n ìgbà táyé bá wà, bẹ́ẹ̀ ni ìgbà ooru àti òtútù yóò wà, ìgbà ìfúrúgbìn àti ìkórè yóò wà. Bẹ́ẹ̀ ni Genesis orí 9 ló sọ bẹ́ẹ̀. So mo fẹ́ ká mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ọ̀tọ̀ lẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ jẹ́ rírú òfin. Bí èèyàn bá rú òfin Ọlọ́run náà pè lẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ kẹ̀dẹ̀rẹ́ kì í ṣe sí ènìyàn, sí Ọlọ́run ni. Ohun tá à ń pè lẹ́ṣẹ̀, ohun téèyàn ń ṣe lòdì sí ẹlẹ́dàá rẹ̀ ni, lòdì sí ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Òun ni ẹ̀ṣẹ̀ wà fún. Ọkàn tó bá sì ṣẹ̀ ni yóò kú, ní Bíbélì sọ, torí pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú ni kí ni? Èrè ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ìyè ayérayé ni ẹ̀bùn orí ọ̀fẹ́ Jésù Kristi tó mú wá fún wa. Ó wá gbà wá lọ́wọ́ ipá ẹ̀ṣẹ̀. Ó wá gbà wá lọ́wọ́ gbogbo ohun tí ẹ̀ṣẹ̀ mú wá, ikú àti ìparun. Òun ló ṣe fún wa ní ìyè ayérayé. Bẹ́ẹ̀ ni, nítorí náà òye gbọ́dọ̀ yé wa wípé ìyàtọ̀ wà ní ìdánwò àti rírú òfin Ọlọ́run.
ìdánwò lè mú kí èèyàn lọ rú òfin Ọlọ́run, àmọ́ ìdánwò ń ṣe ẹ̀ṣẹ̀. Bí èèyàn ò bá mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé, tí ò bá mọ ṣíṣe ní ṣíṣe nínú ìdánwò, tí ó bá jẹ́ kí ìdánwò borí rẹ̀, ìgbà náà ni ìdánwò lè di ẹ̀ṣẹ̀. Ìgbà náà ni ìpinnu tó ṣe nínú ìdánwò yẹn ló lè ṣe kíni, ló lè di ẹ̀ṣẹ̀. Ìdánwò lè jẹyọ bóyá nípa ọ̀rọ̀ owó tàbí nípa ọ̀rọ̀ à ń bímọ àbímọ tàbí nípa ọ̀rọ̀ àgọ́ ara wa, àìsàn. Bí èèyàn bá láìsàn, bí àìsàn bá fẹ́ lọ, àbí bí àgọ́ ara bá ṣe ìrẹ̀wẹ̀sì, tí ó bá rẹra, téèyàn ń wá ọ̀nà àti mú ara dá, tára kọ̀ tí ò fẹ́ dá, tó gbìyànjú tó ṣe gbogbo ipá rẹ̀ tí ò fẹ́ dá, ó máa jẹ́ ìdánwò sí ẹni yẹn. Torí a máa wá ọ̀nà láti gba ara rẹ̀ kúrò nínú ìrora yẹn. Ìdánwò kan nìyẹn. Ìdánwò lè wá nípasẹ̀ iṣẹ́ téèyàn ń ṣe. Ìdánwò sì lè wá nípa àlá rere téèyàn ní, tó dàbí pé béèyàn ṣe ń la ló ṣe ń jìnnà sí, tó dàbí pé àlá yẹn fẹ́ ṣẹ. Kò síbi tí ìdánwò ti lè yọjú, àmọ́ ìdánwò yàtọ̀ sẹ́ṣẹ̀. Bí èèyàn bá gbà kí ìdánwò kó borí èèyàn, òun ni ìdánwò lè di ẹ̀ṣẹ̀ mọ́yàn lọ́wọ́. Bí èèyàn bá mọ bí èèyàn ṣe ń gbé ìgbésẹ̀ tí ò ní rú òfin Ọlọ́run, òun ni ìdánwò lè di ẹ̀ṣẹ̀ mọ́yàn lọ́wọ́. Àmọ́ ọ̀tọ̀ lẹ̀ṣẹ̀, ọ̀tọ̀ sì ni ìdánwò. Ẹ má ṣe rò wípé gbogbo ẹni tó bá ti ń la ìdánwò kọjá ẹlẹ́ṣẹ̀ ni, àbí gbogbo ẹni tó bá rí ìdánwò ẹlẹ́ṣẹ̀ ni. Irọ́, ọ̀tọ̀ lẹ̀ṣẹ̀ o. Ọ̀tọ̀ lẹni tó ń la ìpọ́njú ayé kọjá, ọ̀tọ̀ lẹni tó ń la ìdojúkọ kọjá, ọ̀tọ̀ lẹni tó ń la ìpèníjà, ìjì ayé kọjá, ogun ayé kọjá. Ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ ni. Ìgbìyànjú mi fún ọ ni wípé kò sí ohun tó ń là kọjá ìrírí rẹ, mo fẹ́ kó mọ̀ wípé wọn ò ní borí ẹ o. Má fàyè gba ìdánwò àyànmọ́ rẹ, má fàyè gba ìdánwò ayé rẹ láti borí rẹ. Òun mo ṣe máa ka ẹsẹ̀ Bíbélì yìí fún wa, ni máa wá ṣí wa lójú sí kọ́kọ́rọ́ kan tó wà nínú ẹsẹ̀ yìí tí ò ní jẹ́ kí ìdánwò borí wa. Ó ní Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 13. Ó ní kò sí ìdánwò kan tí ó ti bá yín, bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Gbogbo ìdánwò tó bá ti bá wa kò ń ṣe titun. Ó ní ìwé oníwàásù ṣe sọ pé kò sí ohun titun lábẹ́ ọ̀run. Ìwé mímọ́ yìí ń sọ fún wa pé gbogbo ìdánwò tó bá ti bá wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, bí kò ń ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Ara ìdánwò tó ń bá ènìyàn láyé ni, kò ń ṣe titun, kò ń ṣe bàbàrà, ó sì jẹ́ ìdánwò tó mọ níwọ̀n. Bí ò bá ní mọ níwọ̀n fún ẹ, Ọlọ́run ní jẹ́ ó súnmọ́ ọ̀dọ̀ rẹ. Ẹgbọ́n tó tún wí, ó ní ṣùgbọ́n olódodo ni Ọlọ́run. Ó gbọ́dọ̀ mọ̀ pé olódodo ni Ọlọ́run. Ó gbọ́dọ̀ mọ̀ o. Olódodo ni kíni? Olódodo ni Ọlọ́run. Lára òdodo Ọlọ́run ni wípé bí ìdánwò kan bá fẹ́ wá fún ọ, yóò mọ níwọ̀n. Kì yóò jẹ́ ìdánwò tí a borí rẹ̀ ọ̀ tí a pọ̀ jù ẹ lọ. Á jẹ́ ìdánwò tí o lè borí, tí o ní agbára ṣe kíni láti borí. Bẹ́ẹ̀ ni. Ó ní ẹni tí kì yóò jẹ́ kí a dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà á. Ohun tọ́rọ̀ Ọlọ́run sọ nìyẹn. Ó ní ṣùgbọ́n tí yóò sì ṣe ọ̀nà àtiyọ pẹ̀lú nínú ìdánwò náà, kí ẹ̀yin kí ó bá lè gbà á. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀? Ọlọ́run ó jẹ́ olódodo sí gbogbo wa, pàápàá wa tá a jẹ́ ẹbí rẹ̀, tá a jẹ́ ọmọ rẹ̀ láyé, pé kì yóò sí ìdánwò tó lè dé bá wa bí kò ṣe tó mọ níwọ̀n, bí kò ṣe irú àwọn ìdánwò tó ń dé bá ènìyàn. Àkọ́kọ́ nìyẹn. Èkejì ni wípé
bí ìdánwò yẹn bá ṣe yọjú tí ọ̀tá rò pé òun ń gbé ìdánwò wá bá wa, Ọlọ́run á mọ̀ọ́mọ̀ á ṣe ọ̀nà àbáyọ sínú ìdánwò yẹn, á ṣe ọ̀nà àbáyọ. Gbogbo ìdánwò tó wà láyé tó ń bá ènìyàn ló ní ọ̀nà àbáyọ nínú. Ìṣòro tó wà ní rẹ̀ ni wípé ọ̀pọ̀ nínú wa ò rí ọ̀nà àbáyọ. Mo fi tọkàntọkàn gbàdúrà fún ọ tó ń gbọ́ mi lónìí wípé wà á rí ọ̀nà àbáyọ. O ò jẹ́ kàmí ẹ̀ kó lárinrin, wà á rí ọ̀nà àbáyọ. Ọlọ́run á fi ọ̀nà àbáyọ hàn ọ́ lábẹ́ bó ti wù kó rí. Mo ní Ọlọ́run á fi ọ̀nà àbáyọ hàn ọ́ lábẹ́ bó ti wù kó rí. Tá bá wo ìwé Lúùkù orí 4, a dán Jésù wò. Ohun tá a kọ nínú ìwé Kọ́ríńtì ó jẹ́ ohun tí a lè sọ nípa ti Jésù náà, wípé ìdánwò tí ó bá Jésù ó jẹ́ ìdánwò tó mọ níwọ̀n. Ó jẹ́ ìdánwò tí ò gbọdọ̀ kọjá agbára rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run nínú ara. Ẹ̀wọ̀n kan tí Lúùkù orí 4 sọ. Nígbà tí èṣù bẹ̀rẹ̀ sí ní dán Jésù wò, oríta nǹkan bíi 4 ló fi dán wò. Ẹ kí n kà díẹ̀ fún wa. Ó ní Lúùkù orí 4, yẹ kí n kà láti ẹsẹ̀ 3. Èṣù sì wí fún pé bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ fún òkúta yìí kí ó di àkàrà. Jésù sì dáhùn fún un pé a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Kí ló dé? Ebi ń pa Jésù. Ẹ má gbàgbé o pé àkọ́kọ́ nínú iṣẹ́ ìyanu Jésù tí yóò ṣe ni wípé ó sọ omi tá à ń mu, ó sọ di ọtí wáìnì. Ó sọ di ọtí wáìnì nínú ìgbéyàwó Kénáánì àti Gálílì. Ní ọjọ́ wọn ni Jòhánù orí 2 á fi hàn wá. Ó jẹ́ ohun tí Jésù lágbára àti ṣe. Ká sọ òkúta di àkàrà kò náà ní nǹkan. Ó ní agbára tó tó, òróró tó tó, àṣẹ tó tó láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó mọ̀ pé agbára tá a fún òun, orí ọ̀fẹ́ tá a fún òun, òróró tó ń bẹ lórí òun láti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ó wà fún gbogbo ènìyàn, láti mú kí gbogbo ènìyàn wá padà sọ́dọ̀ Ọlọ́run, láti mú kí gbogbo ìran ènìyàn ṣe ìlàjà pẹ̀lú ẹlẹ́dàá wọn. Ni kò wà fún òun nìkan láti máa tán àìní ara òun nìkan. Bí òun ò bá tán àìní ara òun nìkan, òun gbọ́dọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, láti lo ọ̀rọ̀ Ọlọ́run fún ara òun. Ṣùgbọ́n tó bá ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ tá a rán wáyé wá ṣe, tó bá ní í ṣe pẹ̀lú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nílò àti ní ìmọ̀ Ọlọ́run, láti mọ Ọlọ́run, láti ṣe ìlàjà pẹ̀lú Ọlọ́run, ó lè lo agbára rẹ̀, ó lè lo orí ọ̀fẹ́ rẹ̀, òróró tó ń bẹ lórí rẹ̀, àṣẹ tó ń bẹ lára rẹ̀ láti ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lè gbàgbọ́ wípé lóòótọ́ ni Ọlọ́run wà, lóòótọ́ ni Ọlọ́run sì fẹ́ràn wọn, ó sì fẹ́ ṣe ìlàjà pẹ̀lú wọn. Ṣùgbọ́n bí ó bá bẹ̀rẹ̀ sí ní lo agbára tó yẹ kó lò fún gbogbo ènìyàn, bí ó bá bẹ̀rẹ̀ sí ní lò ó fún ara rẹ̀, láti tán bá ẹni ara rẹ̀ pàdé, láti lò ó fún ara rẹ̀, á jẹ́ wípé ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni? Ó ti bẹ̀rẹ̀ sí ní ó ti ń yíṣẹ̀ padà nínú ohun tá a rán wáyé wá ṣe nìyẹn. Jésù bá dá èṣù lóhùn níbi pé a ti kọ wípé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Lóòótọ́ ebi ń pa mí, ṣùgbọ́n agbára tá a fi fún mi kì í ṣe láti sọ òkúta di àkàrà. Máa kúrò nínú aginjù, máa lọ wá oúnjẹ bí gbogbo ènìyàn ṣe ń wá oúnjẹ. Tí n bá máa lo agbára mi láti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, fún ìjèrè ọkàn ló gbọ́dọ̀ wà fún.
ó gbọ́dọ̀ wà fún ìjèrè ọkàn. Jésù mọ̀. Èṣù tẹ̀síwájú, ó mú lórí òkè gíga, ó sọ fún un pé forí balẹ̀. Jésù sọ fún wípé kúrò lẹ́yìn mi Sátánì, nítorí a kọ̀wé rẹ̀ pé ìwọ forí balẹ̀ fún Olúwa Ọlọ́run rẹ, òun nìkan ṣoṣo ni kí ìwọ kí ó sì máa sìn. Kí nìdí tí Jésù fi borí ìdánwò tirẹ̀? Nítorí Jésù rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀ lónìí ò rí ọ̀nà àbáyọ. Òun ni ìdánwò ṣe ń borí wọn, náà ṣe lè borí ìdánwò. Ẹ gbọ́ ní bá ka ẹsẹ̀ kọkànlá yẹn, nígbà tí èṣù ti tẹ̀síwájú tó sì ń dán wò lọ, ó ní èṣù sọ fún pé aṣá àti kọ̀wé rẹ̀ pé yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀ láti máa ṣe ìtọ́jú rẹ̀, àti pé ní ọwọ́ wọn ni wọn ó gbé ọ sókè, kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Jésù sì dáhùn, ó wí fún un pé a ti sọ pé ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Nígbà tó sọ fún Jésù kó fò bọ́ọ̀lẹ̀ látòrí òkè tó mú lọ. Ó lè fò bọ́ọ̀lẹ̀, áńgẹ́lì àgbé ẹ̀ ò ní ṣubú. Ohun tí Jésù fi dá lónìí yẹn. Ó dán Jésù wò lọ́nà 4 lọ́tọ̀ọ̀tọ̀. Ìwé mọ́ sọ fún wa ní ìwé Hébérù kẹrin wípé orí 4 pé ní gbogbo ọ̀nà láti dán Jésù wò, ṣùgbọ́n Jésù ò lẹ́ṣẹ̀. Ohun tó ṣe kókó nínú ìdánwò ni pé má dẹ́ṣẹ̀ nínú ìdánwò rẹ, torí pé a ti fún ọ ní agbára láti sọ pé bẹ́ẹ̀ kọ́ sí ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni sí òdodo, bẹ́ẹ̀ kọ́ sí ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni sí Ọlọ́run. Tó o bá ní dẹ́ṣẹ̀ nínú ìdánwò rẹ, ojú rẹ gbọ́dọ̀ là sí ọ̀nà àbáyọ. Jésù rí ọ̀nà àbáyọ ní gbogbo ìgbà nínú ìdánwò rẹ̀, nítorí pé kíni, ó dúró ti ọ̀rọ̀ Ọlọ́run, ó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ó fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe jígí rẹ̀, ó fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe ìtọ́ni rẹ̀. Tí ìwọ náà bá fẹ́ máa rí ọ̀nà àbáyọ ní gbogbo ìgbà tí ọ̀tá bá dán ọ wò, fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe jígí rẹ̀, fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe ìdarí rẹ̀, fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe ìtọ́nu rẹ̀. Gba Ọlọ́run gbọ́ wípé kí ó fi ọ̀nà àbáyọ hàn ọ́ nípa ọ̀rọ̀ rẹ̀. Nígbà tí Jésù ti ń rí ọ̀nà àbáyọ tó sì ń gba ọ̀nà àbáyọ kọjá, èṣù mọ̀ wípé òun ò lè borí rẹ̀. Kò sí bí ìdánwò yẹn ṣe lè rí. Gbà mí gbọ́ sà, gbogbo ọ̀nà ní ìdánwò lè ti wá o. Ohun tó ṣe kókó ni pé kó rí ọ̀nà àbáyọ. Ohun mo ṣe ń gbàdúrà fún wọn tó ń gbọ́ mi lónìí pé Ọlọ́run á fi ọ̀nà àbáyọ hàn án. Àwọn tí ò rí ọ̀nà àbáyọ máa sọ̀rọ̀ ìtínú. Àwọn tí ò rí ọ̀nà àbáyọ máa wò bí Ọlọ́run ti gbàgbé wọn. Ẹ kí n ka Ẹ́sódù orí 1 yìí fún wa nípa ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì. Nígbà tí wọ́n wà ní Íjíbítì. Ẹ kí n kà fún wa. Àwọn ìran kan wà tí wọ́n rí ìpọ́njú gan, a bí wọn sínú oko ẹrú, wọ́n sì kú sínú oko ẹrú. Wọ́n sí lára àwọn ìran tí a gbà ní oko ẹrú Íjíbítì o. Bẹ́ẹ̀ ni, mo mẹ́ sọ pé ìdánwò pọ̀ lóríṣiríṣi. A bá ka ìwé Ẹ́sódù orí 1 láti ẹsẹ̀ 5, bóyá sí ẹsẹ̀ 9, ó ní, àti gbogbo ọkàn tí ó ti inú Jákọ́bù jáde, ó jẹ́ 70 ọkàn. Jósẹ́fù ṣáà ti wà ní Íjíbítì. Jósẹ́fù sì kú, àti gbogbo àwọn arákùnrin rẹ̀ àti gbogbo ìran náà. Àwọn ìran yẹn tó mọ ìtàn Jósẹ́fù tó jọlá ilẹ̀ Íjíbítì tó wà ní ìlú Góṣẹ́nì, gbogbo ìran yẹn wá kú. Ó di ọjọ́ kan wọ́n ṣaláìsí. Ẹ gbọ́ o, àwọn ọmọ Ísírẹ́lì sì bí sí, wọ́n sì pọ̀ sí gidigidi, wọ́n sì rẹ̀, wọ́n sì di alágbára ńlá jọjọ. Ilẹ̀ náà sì kún fún wọn. Bí àwọn ilẹ̀ aláwọ̀ funfun ò bá ṣọ́ra, ìṣọwọ́ tí àwọn aláwọ̀ dúdú ṣe ń wọ ilẹ̀ aláwọ̀ funfun, tí wọ́n sì ń bí sí, tí wọ́n rẹ̀ sí, ó ṣeé ṣe kí wọ́n pọ̀ ju àwọn ọmọ onílùú lọ. Ibi tí wàhálà ti máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ó ní ọba titun mìíràn sì wá jẹ ní Íjíbítì,
tí kò mọ Joseph mọ́, ibẹ̀ ni wàhálà ti dé. Nígbà tí Joseph àti gbogbo ìran tó mọ̀ nípa bó ṣe ṣẹlẹ̀, bọ́lọ́run ṣe lo Joseph fún Egypt, ní gbogbo ìgbà ìyàn yẹn tí Ọlọ́run ṣe lo Joseph tí kò sí àwọn tó kú, tí Ọlọ́run ṣe pa wọ́n mọ́, tí àwọn ẹbí Joseph náà ṣe wàá bá ní Egypt, tí gbogbo ohun tó ṣẹlẹ̀, gbogbo ìran yẹn kú. Wọ́n wá ní pé ọjọ́ kan dé, ọba kan jẹ, Fáráò kan jẹ tí ò mọ̀ nípa Joseph mọ́. Ó sì wí fún àwọn ènìyàn rẹ̀ pé kíyèsí, ènìyàn àwọn ọmọ Ísírẹ́lì ń pọ̀, wọ́n sì ń lágbára jù wá lọ. Ẹ wá náà, ẹ jẹ́ kí a fi ọgbọ́n bá wọn ṣe o. Kí a fi ọgbọ́n bá wọn ṣe, kí wọ́n má ṣe bí sí. Yóò sì ṣe, nígbà tí ogun kan bá ṣẹ̀, wọn ó dàpọ̀ mọ́ àwọn ọ̀tá wa pẹ̀lú, wọn ó máa bá wa jà, wọn ó sì jáde kúrò ní ilẹ̀ yìí. Ibi tí ìsìnrú Ísírẹ́lì ti bẹ̀rẹ̀ nìyẹn, ní ìlú Íjíbítì. Ṣé wá rí wípé àwọn ìran kan wà tó yẹ pé ogun ìsìnrú ni wọ́n rí ní gbogbo ayé wọn. Abẹ́ ìdánwò yẹn náà wà, títí wọ́n bí wọn sí, tí wọ́n fi dàgbà, tí wọ́n sì kú sí. Àwọn ìran kan wá tún wà, nínú ìdánwò yẹn náà bí wọn sí, gẹ́gẹ́ bí a ṣe bí Mósè. Àwọn ìran yẹn la wá fún lórí ọ̀fẹ́ láti jáde ní ilẹ̀ Íjíbítì, pé kí wọ́n máa ṣàwárí ilẹ̀ ìlérí. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ké pe Ọlọ́run ẹlẹ́dàá wọn wípé ìyà sú wọn, oko ẹrú sú wọn, gbogbo ìfinijìyà, oró tí wọ́n ń jẹ ní ilẹ̀ Íjíbítì ó sú wọn, tó ń pariwo, tó ń ké láti inú ọkàn wọn sí Ọlọ́run, tí Ọlọ́run sì gbọ́, tó sì rán Mósè. Ṣùgbọ́n nítorí pé wọn ò ní ìrírí ilẹ̀ ìlérí rí, wọn ò ní ìrírí ohun tí ìtura jẹ́ nítorí a bí wọn sínú ẹrú. Àwọn ìran yẹn ni Mósè wá mú jáde, ni wọ́n ṣe darí jáde kúrò ní Íjíbítì, tí wọ́n tọ́ka sí ilẹ̀ ìlérí. Àmọ́ bó tilẹ̀ jẹ́ wípé a mú wọn kúrò nínú ilẹ̀ Íjíbítì, a wá rí gbangba pé nínú aginjù wípé Íjíbítì yìí jókòó sínú wọn. Wọ́n ti jẹ́ kí ìdánwò wọn mọ́ra, wọ́n ti jẹ́ kí ìpèníjà wọn, ìpọ́njú wọn mọ́ra. Gbogbo ohun tọ́lọ́run ṣe fún wọn kò lágbára tó lára wọn lójú wọn láti gba ìpọ́njú wọn kúrò lára wọn. Bí Ọlọ́run ṣe ṣiṣẹ́ agbára, iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu fún wọn tó, kò tó fún wọn láti gba Ọlọ́run gbọ́ díjúdíjú. Kò tó fún wọn láti ṣe kíni, láti wò wípé Ọlọ́run tá a fẹ́ sìn náà ló tó sìn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàfẹ́rí Íjíbítì tí wọ́n ti jáde. Nígbà tó dóríta kan tó lọ ṣáámí ilẹ̀ ìlérí, ámì kan láti ẹ̀yà kan, ẹ̀yà 12. Àwọn 10 padà, wọ́n ní pé irọ́ ni àlédélẹ̀ lérí o, àwọn òmìnira ló ń bẹ́ńbẹ́ o, àwọn igbá ló bẹ́ńbẹ́ o. Lóòótọ́ ilẹ̀ náà dá o, igbá kan àwo kan. Àwọn 2, Joshua àti Caleb nìkan ló mú ìhìnrere wá, ìhìnrere, ìhìn tó dáa ló mú padà wá. Àwọn 10 yẹn wá mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ísírẹ́lì kí ni wọ́n bàjẹ́, wípé wọn ò lè délẹ̀ lérí o. Ẹ jẹ́ kí n sọ fún wa, nígbà tí inú wọn bàjẹ́, tí wọ́n kọ̀ láti rí òdodo Ọlọ́run nínú ìdánwò wọn. Lórí ohun tá à ń sọ ni, à ń sọ nípa ìdánwò. Wọ́n parẹ́ sínú aginjù. Nínú ìwé Númérì, Olúwa ti lè sọ wípé gbogbo ohun tẹ́yin 10 yìí sọ, tí ẹ ń jẹ́ kí gbogbo àwọn ọmọ Ísírẹ́lì yìí sọ, tẹ́ ẹ ti sọ létí mi pé ẹ ní débẹ̀, ẹ lè débẹ̀, ẹ dàbí kòkòrò níwájú àwọn ọmọ tó wà ní ilẹ̀ Kénáánì. Gbogbo ohun tẹ́ ẹ sọ létí mi ni mo máa ṣe fún yín. Ṣé wá rí báyìí? Nígbà tí èèyàn bá rí ìdánwò, ohun tó gbọ́dọ̀ kọ́kọ́ máa rántí ni pé olódodo lọ́lọ́run. Olóṣe ṣe pàtàkì fún ọ láti wà pẹ̀lú Ọlọ́run. Dúró ti Ọlọ́run o. Ọlọ́run ò ṣe bá dẹ̀jà o, má dẹ̀jà o, má dalẹ̀ Ọlọ́run, má dalẹ̀ ẹlẹ́dàá rẹ. O lè dalẹ̀ ara rẹ, bó tẹ̀ pé kò yẹ kó dalẹ̀ ara rẹ, má dalẹ̀ Ọlọ́run rẹ. Má dalẹ̀ Ọlọ́run rẹ, má dẹ̀jà. Tó bá máa tẹ̀lé Ọlọ́run, tẹ̀lé Ọlọ́run. Yàgò sẹ́ṣẹ̀, kọ ẹ̀yìn sẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ ni mo máa ń sọ,
kì í ṣe nítorí nǹkan mìíràn bí ó ṣe nítorí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Tí ìyè ayérayé bá ń bẹ nínú rẹ lóòótọ́, bí o bá ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run nítòótọ́, wá sá fún ẹ̀ṣẹ̀, wá yàgò sẹ́ṣẹ̀. Kò sí adúrú ìdánwò tó lè dé bá ọ. O ò ní wò wípé bóyá kó gbé ìgbésẹ̀ tó máa rú òfin Ọlọ́run ló máa fi yọ ọ́ kúrò ní ìdánwò rẹ. Irọ́, o ò ní rò ó bẹ́ẹ̀. Wá wò wípé olódodo lọlọ́run, ó ní ọ̀nà àbáyọ fún ọ. Àdúrà rẹ ni wípé ṣí ojú mi sí ọ̀nà àbáyọ kí n lè yọ nínú ìdánwò yìí. Òun làdúrà tá fẹ́ gbà. Rántí pé nínú ìdánwò, bóyá ìdánwò rẹ wá ní í ṣe pẹ̀lú owó tàbí àlàáfíà àgọ́ ara rẹ tàbí ìgbéyàwó, òun ojú Olúwa fọ́kọ fún aya tàbí ọmọ, òun ojú Olúwa fún ọmọ. Lára àwọn nǹkan tó burú jù láyé láti máa ṣe láti máa wojú Olúwa fún ọmọ. Gbogbo àwọn tó wojú Olúwa fún ọmọ lábẹ́ ohùn mi lónìí, ẹ gba ẹ̀bùn ọmọ tuntun. Ìwọ tó bá rà mí yẹn ṣe ò gbà. Ọlọ́run ló ń fúnni lọ́mọ, kò ń ṣe ìbálòpọ̀. Ìwọ tó bá wojú Olúwa fún ọmọ tuntun, ó yá gbà á lónìí pẹ̀lú àmì ẹ̀ tó lárinrin lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ tó ń wojú Olúwa fún ọmọ tuntun, ọmọ kan méjì ni, bó bá tiẹ̀ fẹ́ mẹ́ta, ó yá gbà á lónìí lórúkọ Jésù Kristi. Tí gbàgbọ́ rẹ bá rọ̀, mo ti gbà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Gbọ́ mi sà, ohunkóhun tó bá mú kí ìdánwò wá sí ayé rẹ, o gbọ́dọ̀ rántí wípé olódodo ni Ọlọ́run. Inú ìdánwò yẹn ọ̀nà àtiyọ wà ńbẹ̀, ọ̀nà àbáyọ wà ńbẹ̀. Àdúrà rẹ ni pé fi ọ̀nà àbáyọ mi hàn mí. Òun la máa sáré gbà ládùúrà nísìnyí kí n tó gbàdúrà fún wa. A máa sọ fọ́lọ́run, Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, ṣí ojú mi sí ọ̀nà àbáyọ kúrò nínú gbogbo ìdánwò ayé mi. Abiliata, alákàlùbà, ṣí ojú mi sí ọ̀nà àbáyọ, ṣí ojú mi sí ọ̀nà àbáyọ. Ó ṣe kókó fún ọ láti rí ọ̀nà àbáyọ. Bí ò bá rí ọ̀nà àbáyọ, èèyàn lè pẹ́ bí Ísírẹ́lì ṣe pẹ́ lóko inú aginjù Karajbania fún odidi 40 ọdún. Ohun tí ò yẹ kó kọjá 40 ọjọ́, wọ́n lò odidi 40 ọdún níbẹ̀ nítorí pé wọn ò rí ọ̀nà àbáyọ, nítorí pé wọ́n kẹ̀yìn sí Ọlọ́run, wọ́n mú Ọlọ́run bínú. Ìran tó mú Ọlọ́run bínú, ó parun nínú aginjù. Ìwọ náà gbàdúrà pé o gbọ́dọ̀ jẹ́ kí ìdánwò kó borí rẹ. Gbogbo ìpèníjà rẹ, ìdojúkọ rẹ tàbí ogun ayé tó ń bá ọ fínra kò gbọ́dọ̀ borí rẹ. Jẹ́ kí Ẹ̀mí Mímọ́ kó fi ọ̀nà àbáyọ hàn. Ọlọ́run fi ọ̀nà àbáyọ hàn mí nínú ìdánwò ayé mi, nínú ìpèníjà ayé mi, nínú gbogbo ohun tó ń dojúkọ mí. Bẹ́ẹ̀ ni tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ ni, ètò ìṣúná owó ni, àgọ́ ara rẹ ni, àlàáfíà rẹ ni, ìgbéyàwó ni, ẹbí rẹ ni, ohunkóhun ni, láti lọ láti ìlú kan dé òmíràn ni. Jẹ́ kí Ọlọ́run fi ọ̀nà àbáyọ hàn ẹ́. Ó lè fi hàn ọ́. Tó bá fi hàn ọ́ pẹ́rẹ́, ó la ọ̀nà àbáyọ kọjá, ó bọ́ sí èbúté àṣeyọrí, èbúté yíyanjú ló máa bọ́ sí. Wàá wá rí wípé ìdánwò yẹn ìwọ ló borí ẹ̀, ìwọ ló máa yin Ọlọ́run. Gbàdúrà yẹn jẹ́ kó ká ọ lára. Gbà dáadáa lórúkọ Jésù Olúwa wa. Ìwọ tó ń gbọ́ mi lónìí, mo pa láṣẹ lábẹ́ bó ti wù kó rí, ohunkóhun tó bá dúró gẹ́gẹ́ bí ìdánwò fún ayé rẹ, lórúkọ Jésù lónìí, Ọlọ́run fi ọ̀nà àbáyọ hàn. Ọ̀nà àbáyọ farahàn. Gbogbo ohun tó dúró gẹ́gẹ́ bí ìdánwò fún ayé rẹ, ìpọ́njú ni, àìní ni, àìsàn ni, ìdádúró ni, ọ̀dá ni, àmúbọ́ ni, ogun ayé kan ni àbí òmíràn. Ohunkóhun tó bá dúró gẹ́gẹ́ bí ìdánwò fún ayé rẹ, lórúkọ Jésù mo pa láṣẹ, àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run ó borí wọn lónìí. Ọ̀nà àbáyọ kó jáde sí ọ. Bó ṣe ń rí ọ̀nà àbáyọ yẹn, ó yá gba ọ̀nà àbáyọ yẹn kọjá. Jáde sí èbúté yíyanjú, jáde sí èbúté àṣeyọrí. Ó yá lọ jẹ́rìí ayọ̀, lọ jẹ́rìí ayọ̀, lọ jẹ́rìí ayọ̀. Bẹ́ẹ̀ ni yóò sì kó yí padà. Jésù Olúwa wa. Ìwọ tó ti fàyè rẹ fún Jésù, ọ̀nà àbáyọ kan nìyẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ tó ti lò. Mo fẹ́ kó gba àdúrà yìí pẹ̀lú ìgbàgbọ́ pẹ̀lú mi. Àdúrà ronúpìwàdà ni o. Láti ronúpìwàdà nínú ẹ̀ṣẹ̀, nínú ìwà èrí, pé kó tẹ̀lé ẹlẹ́dàá rẹ, kí o ṣe ìlàjà láàrin ìwà tẹ́lẹ́dàá rẹ, kó fàyè rẹ fún Jésù. Ó yá, mo fẹ́ kó gbàdúrà yìí pẹ̀lú mi. Sọ pé lórúkọ Jésù Kristi,
Ọlọ́run mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo gbàgbọ́ látòní lọ tọkàntọkàn pé lóòótọ́ ló wá sáyé láti kú fún ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn. O sì jíǹde lọ́jọ́ kẹta, ó gòkè ré ọ̀run láti jókòó sọ́wọ́ ọ̀tún bàbá. Ẹ kọ orúkọ mi sínú ìwé ìyè. Ẹ rà mí padà lọ́wọ́ ikú, ẹ rà mí padà lọ́wọ́ àìsàn, ẹ rà mí padà lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Mo jẹ́wọ́ rẹ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Sọ mí di àtúnbí, fún mi ní agbára láti di ọmọ Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwọ tó bá ti gbàdúrà yẹn, mo gbàdúrà fún ọ nítorí pé o gbàdúrà yìí tọkàntọkàn, á dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, ohun gbogbo kó di ọ̀tun fún ọ. Tá bá rí àìsàn tàbí ìpọ́njú kan lágọ̀ọ́ ara rẹ, ó fi ayé rẹ sílẹ̀, ohun àtijọ́ kọjá lọ. Mo kí ọ káàbọ̀ sí ìjọba Ọlọ́run, káàbọ̀ sí ẹbí Ọlọ́run láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó kàn sí wa kó jẹ́ ká mọ̀ wípé o ṣèpinnu fún Kristi, kí a bá lè darapọ̀ mọ́ ìrìn àjò rẹ láti dàgbà nínú ẹ̀mí. Ká fún ọ ní àwọn ìwé, àwọn ohun tí ó máa mú ẹ dàgbà nínú ẹ̀mí, ká sì máa bá ọ gbàdúrà lóòrèkóòrè. Jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀. Mo gbàdúrà fún ọ pé oore ọ̀fẹ́ yóò pọ̀ sí fún ọ. Bẹ́ẹ̀ ni àwa tá a bá mú ọrẹ wa lọ́wọ́ fún ìsìn òní, bá a ṣe máa ṣe, wọ́n máa fi fún wa lórí pẹpẹ. Ẹ ká fi ọrẹ tá a bá ní, ọrẹ ọjọ́ Olúwa láti fi yin Olúwa, ọrẹ wòlíì àbí ọrẹ ìdámẹ́wàá tá a bá ní, ẹ ká fi ilẹ̀ fún Olúwa. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ ń fi ilẹ̀ fún Olúwa lórí pẹpẹ yìí nínú ìjọ yìí. Ọlọ́run kó bù sí fún yín, ẹ ní ṣaláìní. Lórúkọ Jésù, ìṣúra kó máa pọ̀ sí fún yín. Mo pa láṣẹ, ìwàláàyè Ọlọ́run kó fọ̀hún nínú ìṣúra yín. Ẹ lọ jẹ́ orí lọ́sẹ̀ yìí, ẹ lọ jẹ́ orí lóṣù yìí. Inú oṣù tá a máa mú ẹ lọ jẹ́ orí, ẹ gbọ́dọ̀ jẹ́ èrù. Bẹ́ẹ̀ ni yóò sì kò yí padà. Jésù Olúwa wa. Ká tó ṣe oore ọ̀fẹ́, mo súre fún gbogbo ọ̀sẹ̀ tuntun tá a mú yìí. Lórúkọ Jésù, gbogbo àwa tá a wà nílùú yìí, aláwọ̀ dúdú àtàwọn tá a wà ní ilẹ̀ aláwọ̀ funfun, mo súre fún gbogbo wa o. Lórúkọ Jésù Kristi, àní rí àìsàn o, àní ṣàìsàn, àìsàn ní ṣe wá, kò ní sí ikú òjijì láìka wa, àní sọ ohun rere kankan nù. Mo pa láṣẹ gbogbo ìlépa wa nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run yóò mú wá fún wa gẹ́gẹ́ bí ẹ̀rí. Gbogbo àfojúsùn wa, ìrètí wa ní rere nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run àmì àwọn wòlíì yóò mú fún wa gẹ́gẹ́ bí ẹ̀rí o. Mo pa láṣẹ oore ọ̀fẹ́ á pọ̀ sí fún wa ní gbogbo ọ̀nà. Ọlọ́run á fi ohun tuntun yí wa ká, á fi ohun rere yí wa ká. Bẹ́ẹ̀ ni ó sì rí kò yí padà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká ṣe oore ọ̀fẹ́ tá a fi pàdé ara wa lọ́sẹ̀ mẹ́jọ. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́, kí ó sọ̀kalẹ̀, kí ó máa bá wa gbé láti ìsìn lọ àti títí láéláé. Àmín, àmín. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lónìí. Ẹ já pàdé wa lórí pẹpẹ yìí náà bákan náà lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.